obì lórí àtẹ àbùkù oníkan ò ní dàgbàyà. Happy birthday to you, àṣẹ̀ṣàmọ́dún nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra ni. Ayé rẹ̀ ó máa dùn dídùn lábóyin, àmọ́ ayé rẹ̀ ó máa dùn dídùn lábóyin. Òkun kì í gbẹ, ọ̀sà kì í gbẹ, àṣírí ẹ̀kọ́ kan ètù lójú ewé. Ayé rẹ̀ ó máa dùn dídùn lábóyin, àmọ́ ó jẹ́ wárelé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ ṣe ní Ṣakí bẹ́ẹ̀ lẹ lóyọ́lé, Ìsàkà wọn bí ọlọ́mọ. Àmọ́ ó lẹ́wọ́n sì mọ́ kí bàbá rẹ̀ jẹ́ nkọ́kọ́ lọ Ṣakí ògùn ọ̀rọ̀ kì. Adẹ̀rín ọ̀pẹja àfiwọ́ wọn ń dòye. Ẹ̀yin lọ́mọ òkè túlùtùlùtùlù tàǹbà sàbàrí ọmọ gbórúurú wájú ológun. Alàlúwọ̀ abala púpọ̀ lọ, àmọ́ ẹkún bímọ síbi tájà ọ̀bọ̀lọ̀ kó. Ẹkún bímọ síbi tí ajá ọ̀bọ̀lọ̀ tẹ̀. Tọ́ba gbọ́ àdìjíjẹ fẹ́ni tí wọ́n ń jẹ kiri. Ṣakí kò lè ọkọ̀lẹ̀, oko nírọ̀. Ṣakí kẹni tí ń rẹ́ ní í jẹ, àmọ́ ó sàmì ọdún iye ọdún ẹ̀yẹ rẹ̀ ni. Ibẹ̀ wọ́n bí ọlọ́mọ, ibẹ̀ wọ́n bí ọlọ́mọ. Àmọ́ ó Ṣakí ilé, ibẹ̀ wọ́n bí ọlọ́mọ. Ọ̀yá jẹ́ wá ṣe pápápá. Ọ̀dọ̀ yá Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Àmọ́ eégún wá búra bọ́ ọba gbẹnu gbórí. Pàkán wá búra bọ́ ọba wọ́ gbalẹ̀. Ẹni Kálábà àjà ó wá búra bọ́ ọba bá Láàfin tán. Àmọ́ ó wá búra bọ́ ọba bá Láàfin tán. Dùndún l'Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó. Àṣẹṣà mọ́dájọ́ péjú ṣe tẹ̀mí ni. Àmọ́ ó sàmì ò ní dá àgbàyà. Ọmọ òní kú mọ́ ẹ lọ́wọ́. Aya òní kú mọ́ ẹ lórí wọn ní ọmọọmọ ní bá sọnù lọ́dọ̀ wọn. Ọ̀yà ọ̀tá òníyàwó kú. Bàbá ọlọ́dún máa jó, bàbá ọlọ́dún máa jó. Àmọ́ ó bàbá ọlọ́dún níyàn, ọmọ ọlọ́dún níyàn. Onídàgbàyà bàbá ọlọ́dún máa jó. Àṣẹ̀ṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ ni. Èmi Àpèkẹ́ Àjọbàtà, ìyálóde Àpẹ̀sà worldwide ní kí epo onífọdún èyí ṣàṣẹ mọ́. Yèyé amúlùdùn Ṣẹ̀ǹbáyé worldwide sọ pé onífọdún èyí ṣàṣẹ mọ́. Àmọ́ ó tẹ́wọ́